abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa o fi sako ibala olorun mustafa o lo mu mi se olorun alaafia nje ni oruko re ni mo kede alaafia si aye gbogbo eniyan to ngbo mi bi iwo ba gbagbo ni oruko Jesu ti Nazareti alaafia ma wo aye re alaafia fun omo re alaafia fun oko re alaafia fun aya re alaafia fun ile re alaafia fun igbeyawo re alaafia fun irin ajo re yo de dara fun o Jesu oluwa wa amen. Oruko mi ni apostle Dr. SMO Mustafa JP baba sebi oba lati jo Seed of Kagodi Church Land of Reality sebi oba bus stop bare mu idiobi airport area ni ilu Ibadan. Fire for fire! Fire for fire, ni e fi se. Come on, tato, yawa ina. Gbogbo olugbe ipinle Eko, atagbegbe e, Ogun, pelu mowe. Adi ti owo Olorun dari apostle SMO Mustafa JP. Baba sebi oba, fun ipade adua, olejo meta, alagbayipo, 3 days marathon prayer. Nenu rin ajo awe atadua 50 days. Ti Olorun pase fun baba sebi oba to lo lowo o. Fire for fire. Lati ojo Wednesday 17th, the Friday 19th February, ni emi Olorun alaye. Nenu aye apostle SMO Mustafa JP. Baba sebi oba yo fi ma dana sun gwa yo ni poji po eyan. Be isoro re to Jesu wa. Laarin ojo meta eta yo ni rimo. Opo iranse Olorun atawon lori emi ni o pelu baba sebi oba. Si sere se o. Gbogbo wakati ladua yo ma lo. Pelu isoro la sale. Gbogbo eni ni the Seed of Christ Garden Church. Church sebi oba Horizon Complex. Lagos Ibadan Expressway. Lufu apeta bus stop. Orile igbeyin mo we. Ogun State. Leyin adua lagbayipo lojo meta yi. Ina ma pale ogun aye re mo. Wa sebi oba. Olorun to po ni pa ti agbara eyin le ni agbara ati pa lowo gbogbo en to ngbo mi loruko Jesu wa ri anugba amen loruko lo wa ri anugba amen yo de dara fun o amen Jesu oluwa wa amen ati wa labala labayi eran second won la lai won la won ri pe isoji nla kan wa ki won se ni papa isere won la won wa nbe awon yen invite awon na won ni nigba ti ran si olorun yen gbadura o wa gbe owo le awon lori o wa dabe ni pe ina electric o shock awon won ni be ni ran si olorun yen so fa awon pe ba won ti soro yi o ko n lo ma se ise agbe o to wa be lowo pe ke lo fe ki se fun e ise yawo won o lo dede no ko n lo ma si se agbe oni be ni ohun taji itoni ni awon kan won yi o tumo si wipe ninu ise agbe ati yori re wa nbe opolopo ma koira ise kan olukuluku lo ni ise ti re oni ona teyan le gba lati se e sumo awon to wa nipa e ku won le to yin sona ati to sona loruko Jesu o ni subu amen eni keji lohun lala loju ala re o lo ri pe o n wo aso funfun latoke dele be si ni oniruuru oka to rewa o n be ni owo ohun awon eyan so fun pe ah o ma rewa gan o lo na de wora won pe ah o rewa ni toto o le ri eyi lo n wa o de taji o ti ala so fun ni pe ko lo mura si adua gidigidi ko bere fun abo to daju e sumo awon iranse olorun kan le se to sele fun o teyan ba laru ala bayi ki se igbeyawo to dara igbeyawo ti o dara ni yi ne so onelo lati gbadua ki oko orun ko mo ba fi o ka si olowo to ba de ri be o ma ge emeyan kuru nitori na fi aye re fun Jesu kan fi tu sile kan fi tu osile lowo e nipa agbara mi mo nipa be wa de po ninu ogun na loruko Jesu ogun aye o ni bori e amen ala miran iran sebere kan ni won la layi loju ala re olohun ri wipe awon fe sa ere ije
o de je akopa ninu e amo ni batakan ta ma nwo lati fi sure ije na oni be lo ri pe enikan di bata yen mu leyin o wa so npo lo ni bata ori argument yen lo wa awon yen ti sare ije lo o de ma soro ogun lati se pe yen ni bata yi subo lati se be nigba ti o release e fun igba to ma fi go ti e pari pelu inera ko re nikan kan mo gbogbo eyan ti lo o wa n bere fun ituma eleyi ni lu adura alayi so fun pe ko gbadura gidigidi ka mo ba gba oduran lowo aye kuro lowo re ti o ba si oduran lowo o ma je keyan gbe igbe aye inera nitori na gbadura gidigidi ka mo ba gba oduran lowo lowo re yala oko tabi oduran lowo loruko Jesu ogun aye oni bori e lo gba awe meta ko fi ko loju olorun wa de gbe onija mo gbadura bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa ti emi duro gbogbo alagbara ti ba tako iworan ise to ngbo me loruko Jesu ohun abawi gbadura Jesu oluwa wa amen olorun mustafa o lo mu se bi oba ayeraye o o de oro yo ya ko mi si kun akon sile sunday ose yi ni anointing service ninu jo seed of christ green church oluwa tun ma lo apostle dr sm mustafa jebi baba se bi oba ati awon iko olorun alaye lati tu ororo ti ati gbe asi mimo sori awon eniyan e darapo mo wa ninu jo seed of christ green church lati obiality worldwide o wa ni ore meji igbaremu idiobi airport area ibadan tabi eyi keyi e ka wa to tun ma gbogbe yin oro o ta fi yan Davidi to fi joba ni ile Jesu a fe dale won na lori oro ti daju pe iwo na ma se bi oba lo si loruko Jesu Olorun to pade pa ti agbara mo sure fun gbogbo en ti o gbo hun mi ni owuro yi loruko Jesu lekun ayo asi fun o leyin so uru abami loruko Oluwa mo ra ohun jade ni one ti awe ati adura to pe 21 bi won ba gbagbo ogo re ti aye toju pamo loruko Jesu ko ma jade bo amen irawo ra tan jade amen Jesu Oluwa wa amen akoko awe ati adura a o ki fi sere o je akoko to ni agbara ti ase lala ma jade awe wa lati change level ti eyan wa to the next level eyan gboro duro ni oju kan na ni won igba teyan ba wa ni aye to ni pe igba die la ni e to ba lo laye to ba manage e dada nipa to ba koja lo e to se ni won ma so nipa re ni mo se lo gbogbo agbara mi lati gbadua ki won le we nipa temi pe mo se won ti mo le se tori pe igba nbo ti ye pe gbogbo awa ta wa yi a ti lo awon amiran ni o wa nbe ojo ta ba lo ojo na Jesu ti wa de tori na o gboro so gbogbo to ba se ni aye ko ni account to dara loruko Jesu ogun aye o ni bori e amen awo iwe Isaiah chapter 58 awbere ni verse 6 Isaiah ori keji dene ogota ese kefa ni kan ti bere kilo wi awe ti mo ti yan ko yi aha lati tu oja isododo awon ru awe nla nla bayi lati tu oja isododo yes lati tu eru wiwo awon eru to wuwo awon eru kabiti kabiti ti aye ti gberu awon eyan lori lakoko yi iru awe nla bayi a yi won danu yes ati lati je ki eni lara lo lofe ehe kan lo lofe lati wahala yes ati lati je gbogbo ajaga gbogbo awon ajaga won ni patapata ki won ja awon ajaga ta ki fojuri ajaga ti eje eyan o lo awon okun ti eje mo lu o lo be ni okun awon agba okun aye tan ba ti bide eyan mole corona lo mo iru awe bayi la fi nja ile eyan o se gbodo slow rara eyan o gbadua ti e boni beni tori pe gbomi dada ti ogun gan ba poju laye eniyan ti o ba le gbadua ko bo iru eni be papa ati saseyori o ma le ati se olorun gan papa yo le tori pe ogun ki je keyan o tete lo loruko Jesu
ibi ogo re wa debe amen gbogbo ajaga eyi to jogoba awon ajaga to ti ara re bo ajaga ogun ajaga ebeyan ajaga obere ajaga okunrin to ti ara re bo loruko jesu eje odagutan o ma tu osile amen yes ki a se lati fi onje re fun awon ti ebi npa aha ati ki wo ki o mu awon tosi ti ati sode wa si ile re aha lati yes nigbati iwo ba ri erin o awon ti ebi npa o fun won lo nje awon ti won nile o pese ile fun won pa o ba di lagbara e awon ti o laso o da so bo won lakoko awe elomira ni akoko awe pe eyan ma save owo ko wo ma awon kan be to difficult lati se ni last year ni akoko COVID 19 te bi npa awon eyan in lowo lowo leda to daya to ori mi mo lo yawo almost 10 million naira ti mo fi fa awon eyan lo nje I spend all the money titi owo ye fi tan be ni oniruru awon ilu lati se be ki awon eyan le je lakoko na akoko pandemic yen o ni agbara pupo mo saipa awon kan bu mi ngba na pe ah kini se o se won ni kan lo mo ni oro pe an se olohun ko oyin se mi ni o je mi ni lati se fe to ran mi at lati paris e it's not easy awon kan bo lo se rowo isan mo ni o fi yen le folohun leyin igba ta so seed yen you can see what God is doing now o le ri nkan to olohun se bene akoko awe akoko lati so seed akoko lati fi araji fun olorun akoko lati ran lati se ran lowo fun awon eyan iru akoko be la waye ene kan gba nbi bi wo ba gbagbo loruko jesu ogo re afon amen gbogbo to ba nipa lati se fun awon eyan e se en te bi npa nto ba lagbara fun ni onje ni akoko awe en ti o gbengbe to ba lagbara fun ni omi en to ri ho e da so fun won gbogbo to ba lagbara se awon kan won yi lo ma nsi si agbara laye niyan olorun mi ti mo nse ni osan ati ni oru to ba je pe ni waju re ni mo wa ti mo fi tokan tokan mi taratara ati tinu mi fi gbogbo aye mi fun o 100% life flow come e yo kan pamo fun iwo olorun to ba je be nje mu fi toka toka ati tinu tinu gbadua fun gbogbo en to npo mi ajaga awon agba laye iwo ranse o ya ja amen iye re ma si amen olorun ma ga olorun amen yes ki iwo ki obo ki iwo ki ma si fifi ara re pamo kuro lodo eran ara re yes nigbati imole re yo be jade nigbati imole ba wa be jade leyin awu atadua whatever you can do ni akoko yi e fi taratara e fi temi temi e fi se bene awon to so seed fun ise na se ni mo ti ma gbadua fun won tori pe eyin le nje ki program yi ko ma nlo ko ma nlo gbo mi bi oluwa tin be aye oni da ogo re duro amen mo ni iran to po eyin le nje ki iran yan wa si imuse sori 200 to so 1000 to so 5000 to so 10000 to fi sile fun ise iran se gbo mi dada to ba je pe ise oluwa ni mo fi se ni to to ti mi o ba lo ma fi se faaji abi ma fi kokojo abi ma fi safi aye bi oluwa tin be ti emi e wa ne wa ju oluwa ti emi duro o ni salai ni lai lai amen e gbiyanju gbogbo agbara yin e dun awon eyan ninu se to le se tori pe nigba to go re o yo o so gbolo nkan tele yes bi awuro ilera re yo so jade kankan ilera re a so jade be ni nigba ti mo re ba de o ni sai san lo nje be yo fun oni agbara awon oro po sibe sugbon mo kede ni oruko oluwa to daya ati orun eni ti mo nsin ni osan ati ni orun bi iwo ba gbagbo iran lowo ojiji ade saye re amen eja continue adua yi ka gba awe yi papa oni to pe 21 eja jo parapo ka gba ni ola
a wa ja kan si adura bi oluwa tin bete mi e wa ni wa ju oluwa je mi duro le ko anu si fun engineer je ka gbo eri ka wa wonu majemu adura God bless you, ma. Amen, sir. Yeah, eleni eri ti e fe so fun wa. Beni, sir. Nje le so oruko yin. Oruko mi ni Oluwa Bunmi lati ilu Ibadan bi ba. Lati ilu Ibadan bi. Beni. Kini to Oluwa se fun yin? Ni January 2021. Okay. Ngo Olorun da ma je mu pe first time ti mi ti odun yen pe se bi oba ni mo ma so si. Mm. Mo fe ki Olorun ko lana fe mi na ninu odun. Emi na fe jeri sagbara Olorun ninu ijo yen. But on so salary wa but o don the 20 mo kon so tight mi ni pe gba don de money wo Olorun ori nu mi o nkan ti mo sha fe visa yen ninu odun yi bo je gbigbe ni o bo je wiwo ni mo budo travel ninu odun tori ti mo tin le visa nsin is over 7 years 7 years mo tin wa visa be ni sir wow won de ni kin to le gba visa mo budo kokko ni traveling experience gbogbo application ti mo se won ma refuse ni ni ati UK ati South Africa ati Dubai go to ba ti ku die kin gba Dubai ba nkan kan ya ma sele sha ni mi ni ri gba mo de ti ya gba kam sugbo mo ti bo lohun da ma je pa le odun ise mo gbudo lo so bi mo se son tight mi ni on the 20 gba to don the 21 20 of January mo son tight mi bo se don the 21 eyan kan ba pe mi emi ateni na ti mo ra ti pe ti pe lona ki lo fe gogan mo ni mo fe travel oni se o ton mo lo ton oni bo mo kokko fe lo mo no ni kini traveling experience on se ma lo Dubai mo ni ma lo won lo ke 21 won ko credit alert 150,000 wow won ni kokko lo fi san owo visa fee fe niyan mo san owo visa fee igba ti visa jade won ni 1 month na fun mi mo ni ah ma la se ma wa se owo ticket won ni Olorun a se ki sa ma gbadura o sa n gbadura ninu 1 month bi ose kan ti lo ninu 1 month ah mo ni ojo ma de tupe mo o ba tupe bumi kila ma se nsin mo ni ah emi mo nkan ta ma se mo wa yi o pe mi o te ti su mi bayi awon ni pe ke ki ma worry pe Olorun a se to my surprise mo ko tori o ko send email si mi ni pe ki check email mi ah but ma check email mi mo ko ri won ti sanwo flight mi won se wa sanwo flight just any flight o Emirates direct wow ni won sanwo about 400 plus no san ah wow mo ni ye oluwa emi lo sore to bayi fun mo de ti tawon egbon mi pe e wa o mo n lo Dubai o mi de lowo ticket o egbon mi ni akoso lowo ohun mo to ye to n ba ri ohun ma san ranse that same day ti won se ticket ye ticket ye that same day e no le egbon mi no send 100,000 wow ah mo ni wo Olorun ah ti mi o ba de se bi o ba le ni lo se jeri agbara yi ah Olorun a je to abara mo re je ni mi o mo dupe lowo Olorun Olorun lana fun mi ninu odun yi hallelujah bi o ba hallelujah se o se mo dupe Olorun se o mo gbadura loruko Oluwa tondaye ati orun iwo bere rin ajo ni eyi ni loruko ji wa la agbaye ja loruko gbe wa la agbaye ja ilu gangan ti be lokan re yen orun ko se fun gbogbo en ba n boro yi to ba ti gbagbo orun la na fun o ọdún ọdún ayọ̀ ni wọ́n máa celebrate ẹ. God bless you, ma. Amen. Ẹni ẹni ẹ̀rí tẹ́fẹ́ sọ fún wa. Bẹ́ẹ̀ni, sà. Ǹjẹ́ a lè mọ orúkọ yín ma? Orúkọ mi ni Ọpẹyẹmí Bámigbádé. Ọpẹyẹmí Bámigbádé láti. Láti Adégba Ìbàdàn. Ìbàdàn bí. Kí ni Tolúwa ṣe fún yín ma? Tolúwa ṣe fún mi pọ̀ gan-an, ẹ̀rí mi pọ̀. Ẹ̀rí méjì ni mo fẹ́ sọ nínú àwọn ẹ̀rí mi. Okay. But ó dá kéèyàn máa ṣe sí ibi Ọlọ́run nǹkan tọ́lọ́run bá ní tọ́ bá ní kéèyàn ó ṣe ọrẹ kéèyàn fínú dúdú sí ọrẹ 1,000-2,000 tó ní ká máa san kì í ṣe pé bóyá wọn ò ní wọn ò fi rí jẹ ló jẹ́ kan ní a máa san bọ̀ tọ́lọ́run náà là ń san sí 1,000-2,000 tó máa ń san mo rí ẹ̀rí o mo rí ẹ̀rí lórí lórí torí mo ní ìdí owó tó pọ̀ tí ò ṣe dárúkọ níbi ìbàṣà bọ̀ Ọlọ́run fi ọ̀pọ̀lọpọ̀ 1,000 mi rọ́pò oríṣiríṣi donation ti ń wá ní gbogbo ibikíbi fún mi wá wow. Ṣe ń rí àpẹẹrẹ rere lórí nǹkan ọ̀hún Ọlọ́run ṣeun ẹ̀rí mi ẹlẹ́ẹ̀kejì ni lórí pé mo sùn mọ́ nínú yàrá mi yàrá tí mo gbá tí mo tẹ́bẹ̀ kí n tó sùn máa jí ní àárọ̀ ọjọ́ kejì scorpion tó tóbi nílá ni mo bá tó ti kú tó ti gbẹ sílẹ̀ scorpion bẹ́ẹ̀ ni sà ṣó ló wà lórí fóònù yìí òun ló wà lórí fóònù tí mo fún yín hàn yín yẹn sà Jesus Christ
Copy ona tobi. Okay. O gbe ko se pe boya won gba nkan mo lori ke se pe boya ke o kan. O de ke se in fact a fi ko nkan rin wa pe gbe mi jade mo. Bawo lo se e pa bi. Mi o pa, mi o fleet yara. O de gbe sibe. O de gbe sibe. O pa le kon la kan ba. Hallelujah. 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 Agbara Olorun alaye olupese nla. Jesus. To fowo agbara pese fun o ni fi o sile na lai ibukun atorun ko so kale wa ami jesus angeli olorun to yi oka to de je ki isegun la ko wa fun o lori awon akeke aye loruko jesus ko ni fi o sile ibukun ba gboro ni to ba gbagbo oro aya won lenu ami jesus ogun se ko ni gberi mo jesus oluwa wa ami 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 iwo le ri ko mami sare wa gba igba lare o mo gbadura fun gbogbo eda to nwo mi to de ngbo mi lowo lowo loruko jesus o ma ra anu gba ilekun anu o ma si fun o loruko jesus gbogbo bi ti o ba fesete orun ma gba be fun o aye re loruko jesus o ya ko ma sare ibi ti aye re tin ra ko loruko jesus o ya ko ma sare loruko jesus ise re ma ra anu gba aye omo re ma ra anu gba aye oko re ma ra anu gba aye aya re ma ra anu gba orire oni gba bode ninu osu keji tawo yi loruko jesus o ma ni testimony sare pariwo oluwa o je ka ye mi ma sare e sara dua oruko jesus oruko jesus oruko jesus e mi mi mo aye aye e ka ye mi ma ko ibi ti aye mi ti na ko o la je wa sare je wa sare je wa sare o la je ka ye mi sare e mi ka ye sare ni oruko jesus ti soro mama to ngba mi to de gbadura o ti gbadura ye dada o ti aye re ba sare awon to ngo won bo dupe o pariwo oluwa o je ki se mi o ma sare je ki se mi o ra nu pe sara dua oruko jesus oruko jesus oruko jesus e mi mo aye aye o la je ki se lo so o la je wa sare je wa sare o la je wa sare je ra nu ba o la je ki se lo sare je ki ilekun ayo mi ti si orun ti si lekun ore emi mi mo lala se pe iso ora ibodo paja ala e ba wa dupe ilekun ayo mi ti si orun ti si lekun ore emi mi mo lala se pe iso ko lo pada o gbadura loruko jesus orun ma da ko lo re pada olorun to da ko lo si oni pada loruko jesus o ma da ko lo re pada ibi ti aye toju oko re si loruko jesus o ya lo be lo gba ibi ti aye toju ayan mo re si loruko jesus orun da be ko ja ko ba ra mi meje se loruko jesus o ma ni testimony loruko jesus agbara ti mo ni do ti ma fi bori ota mi kide segun ti mo ni do ti ma fi boji ota mi je olorun alagbara mo gbe omi soke nitori awon ayan fe re ibere ati ebe won niwaju re je o se tewo gba amen ogo ni foruko la re amen jesus oluwa wa amen mo ma ran oro ase jade si apere gbagbo to wa lowo e tori pe oni ni awe pe 21 nitori na ase o jade mo dan ko ma se si agbara loruko jesus wa ri anugba amen ni asale oni program wa ni ido ni bi garage yen loruko jesus wa ri anugba amen ola sunday oni sunday akoko ninu osu keji ti afman se anointing service a o da ororo sori gbogbo eniyan patapata ninu program ola gbogbo branches wa pata lo ti ma sele ni abekuta na yo sele to ba ti debi elewiran yen wa ti ri sabodu wa nbe e beere se bi oba won a toka fun yin o ma sele ni sanlu ni kogi state o ma wa ni apata ni lubadan soka ni olunloyo ni apete ni olodo erunmu wonderland ni abaodo o ma wa nbe
gbogbo brakisi wa pata ni won ti ma da ororo sori gbogbo yan koda labulo egba nilu Eko yo wa nbe e wa gbo mi dada gbogbo eni ba lo fe fowo ibi kan loruko Jesu orun adana sun amen awon program to lagbara bayi mi o ki fe ka miss e o se pataki loruko Jesu wa ri anuba amen mura ko di amure bi oluwa ti nbete mi e wa ni waju oluwa ti emi duro lekun anula o ma si fun o amen wa de se bi oba amen ni oruko yo mo ni wa ri anuba amen ko number e sile fun ebe adura ati ibere 070-4178-0219 send the message sori eleyi 080-820-8888 loruko Jesu oro re o dayo amen bo lo ba fi si olokan lati se onko o ya fe so si die o fe se ida mewa ore onko to lo ma fi si olokan lati se fun ise ranse yi ko number e sile 30 32 67 02 85 bo le kan si 30 32 67 02 85 agbe Mustafa Solomon Moses jade loruko Jesu oro re adayo amen be tin furugbe si ise iranse yi mo gbadura loruko Jesu ogo re o ma jade amen gbogbo iran lowo to nilo laye loruko Jesu olorun a se fun o amen o ni ja wale amen o mo lo okene amen eyan lojo bi oni ati e te se wedding anniversary mo ki pe congratulations esiku odun oni tori odun le se loni mo wa gbadura tori gba ti o di iwoye amodun gbogbo to so won laye e taye fi ngan o loruko Jesu o ti ma di opo fun loruko Jesu amen wa de ri anuba amen o de dara fun yin amen apere gbagbo yen mo feran oro jade sinu e mo de fe ko mura olorun mi olorun mi olorun mi oni lo pe 21 days 30 wa ninu awe ati adura ala adota ojo ma jata ma jepo ma jeyo ase yi le pa fun mi ne on the 13th of January 2006 ene yi ni o je majemu laarin emi ati eyin fun ise iranse yi ade ti wa nu awa atadura yi odun lo pe 16 years ta ti bere ta ti gba bo lododo dede mo sisi agbara to mo ni ami nla mo wa gbadura iranse yi gbagbo apere gbagbo ide nbe lowo e eyin le ri bi to wa mi ori eyin te ri na ni koko loruko Jesu apere gbagbo to mu da ni koko loruko Jesu je o se eri e ni gbangba amen wa je ri ni gbangba amen wa je ri ni gbangba amen wa je ri ni gbangba amen gbagbo yen eje Jesu ti darapo mo awon gbede ti yoka o dani kan wa mo ogun orun ti yoka agba orun be pelu re emi orun be pelu re o wa lorun be lara re awon be na yara kapusha wa mi aba na da ru kaba o ki amanda brupa ma pase lorun ko Jesu o ya gbagbara amen aye ra fun amen wa ku le yan lasan amen gbogbo irin ajo to rin laye loruko Jesu abu olorun daju amen ire re ma te olowo amen oke oke lo ma lo amen era lo wa dide fun amen o ni se lasan amen emi ati iwo a ni so lenu amen nigbati pe badun a ni so lenu amen o ma dara fun o wa neri la amen o ni wa ya san o kara bale amen ire ase fun amen e gara dogo amen be ni yori amen Jesu oluwa wa amen now ma fe ko practice apere gbagbo to wa lowo e
igbagbo ni ko ba de gbagbo dandan ni ki won na o le yi awon tin se yi won yi opolopo ni mi o ri ti won mo ri mi ri sugbon won ni eri bi won na se gbagbo loruko Jesu o ti le ri tele o wa le ri po loruko Jesu amen o wa fun gbagbo so pe emi gbagbo le ri ko Olorun Mustafa o lo mu mi se bi oba Ajeraye o o da oro je o ya ko mi si kun akon sile Sunday ose yi ni anointing service ninu jo si Dr. Christ Greenchurch Oluwa tun ma lo apostle Dr. SM Mustafa je bi baba si bi oba ati awon iko Olorun alaye lati tu ororo ti ati ya si mimo sori awon eniyan e darapo mo wa ninu jo si Dr. Christ Greenchurch land of reality worldwide o wa ni ore meji igbarewin idi obi airport area Ibadan tabi eyi keyi e ka wa to sun ma agbegbe yin ororo ta fi yan David to fi joba ni di Jesu a fe dale won na lori oro ti daju pe iwo na ma se bi oba lo si loruko Jesu